Ìyá Sàlátì ó ń bẹ mí. Ẹyọ Sàyíd Balógun. Èrè lónìí wọ́n máa bàtà lọ. Ẹyọ bàbá lẹ́gbàá. Nítorí bóyá mi, ó ti kọrin àsàlátù fún mi, èmi gangan máa kọrin Jésù Kristi fún. Torí bámu aláyin Jésù mi, òun àtọ́dún Adékọ́lá, kápé ọ̀rẹ́ bí Jésù tó sì láyé yìí. Jésù ní mọ́lẹ́rẹ́ òṣìṣẹ́, ọ̀rẹ́ ayé yìí débọ̀ wá sílẹ̀. Ṣùgbọ́n Jésù kọ́ kẹ́kẹ́ lórí ìgbésẹ̀ bàbá mi. Ọmọ akẹ́rùkù ni àbísẹ̀lẹ̀ gbogbo ẹni ó yá ìpìlẹ̀ ẹni Jésù ilé ẹlẹ́lẹ́ tí bàbá aládùn bàbá àṣẹ ọ̀gbẹ́ ìyàwó nílẹ̀ ojú ọ̀lẹ́ fi wà bàbá ọ̀lọ́ orúkọ ẹ̀yọ ìrànwọ́ ẹ̀rọ àbíní ládàá lórí ìwọ àbíní ládàá lórí ìwọ náà. Pàdé wípé àwọn ọmọ ṣe ń bọ̀ ààyè. Mùsùlùmí bàbá àwọn ọmọ Jésù ń bọ̀. Èrò ọ̀nà ọdún àwọn ọmọ Jésù rẹ̀. Adémọ́lá tàbí bẹ̀rẹ̀ mú náà wọ́n sókè. Iye owó. Ire ọmọ, èmi bẹ̀rẹ̀ mọ́ náà wà mí o. Bóyá bẹ́ẹ̀, ká tó pé ọ̀rọ̀ rẹ̀ wípé wá ṣe mí. Ọ̀rọ̀ rẹ̀ wípé wá gbógun. Wá gbógun. Wọ́n ò lè borí mi. Wọ́n kó àwọn ọ̀dọ́ lọ́nà. Wọ́n sáré. Ara ìbẹ̀rẹ̀ tó wà níbẹ̀, oyè, ìwọ ọlọ́bẹ̀ jẹ̀wẹ̀ lọ́kọ́ àwọn torí pé